ìbànújẹ́ ó máa jẹ́ tiyín, ẹ̀sìn ayé ó máa jẹ́ tiyín. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ń sọ pátá nípa mi tó bá jẹ́ òótọ́ rẹ̀. Kò yẹ bẹ́ẹ̀ tó bá jẹ́ òótọ́ rẹ̀. Ìtọ́jú tèmi fún ìyá mi Olúbùnmi ọmọ Fẹ́túgà, ìtọ́jú tí mo fún ìyá mi, tí àwọn ọmọ ẹ bá fún ẹ ní 1/3 ayé ò ní rí báṣabàṣa báyìí, irú wa ò ní jókòó sí ká máa ṣépè fún. ẹ̀yin tèmi Ìyábọ̀ Òjó ó tún ti jáde fún Kẹ́mi Olúnlọ́yọ̀, ó tún ti jáde fún lẹ́ni ó tún jáde fún ó gbé ṣépè, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí Kẹ́mi Olúnlọ́yọ̀. ẹ̀yin tèmi ẹ fẹ́ arábàlẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni arábìnrin yìí ó sọ nínú fídíò yìí. àwọn máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. ó ti yá. Ṣùgbọ́n mo tún wá sọ́fẹ̀, mo tún wá sọ pé èmi Ìyábọ̀ sẹ́ ọmọ Olúbùnmi Fẹ́túgà ọmọ Adékúnlé Ògúnrò, tó bá jẹ́ pé mo gbé ọwọ́ sókè nà ìyá mi rí, àbí mi ìtọ́jú ìyá mi nígbà tí ìyá mi wà láyé títí dìgbà tó fi lọ, gbogbo èpè pátá tí ìkọ̀kan nu yín bá ṣẹ́ fún mi sẹ́ẹ̀ mo ló máa jẹ́ ti tèmi àti ìrandíran. bọ̀ tó bá jẹ́ pé mo tọ́jú ìyá mi ègún tó ń bọ̀ lórí yín lẹ́yìn tí ìrandíran mi bá lọ tán, ìrandíran yín ò lè wẹ̀ mọ́. bẹ́ẹ̀ ni mo sọ, àṣẹ́dẹ̀gùn. lẹ́yìn tí bá lọ táwọn ìrandíran mi bá lọ, ìrandíran ẹsẹ̀ Kẹ́mi àti gbogbo yín pátápátá kò lè wẹ̀ mọ́. gbogbo èpè pátápátá, gbogbo nǹkan pátápátá tẹ́ bá ń ṣe, ẹ máa fi orúkọ mi, ẹ máa fi máa ní tráfíìkì. You're gonna use my name and have traffic. You will pull that traffic. You will pull that crowd. But trust me, èpè, ẹ̀sìn, ègún, ó máa jẹ́ tí ní gbogbo ọ̀nà lọ́jọ́kọjọ́. Àdàbí jàjù èpè lọ. Àdàbí ó jàjù èpè lọ. Àdàbí ó jàjù. Àkàndá ọmọ lèmi o, ológo funfun lèmi o, ẹ máa try o, ẹ tí pọ̀ tó o, ẹ máa try, ẹ máa fà á gidi ni o, ṣùgbọ́n ẹ lè rí fà á. ẹ máa wò àwọn tẹ́lọ́ ṣe rí ó Ìyábọ̀ àwọn pípò yín lẹ̀. Kẹ́mi ọmọdé ni ẹ wà láì níbi táwa wà, tó bá ń gbọ́ ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi, ó kéré sí nọ́mbà mi, ìwọ bèbí yìí ó kéré sí nọ́mbà mi. Kẹ́mi ó kéré, ó kéré, kẹ́mkẹ́m ó kéré, ó bíntí, ó wẹ́ òbílò, ó máa kéku ni. èmi báyìí mo máa fi yín báyìí wá ń bí wá fún mi gold bag kan, èmi máa fi yín jayé, máa fi orí pé mi ló filter bí mo ṣe rí, mo jáde fún ẹ̀tọ́ ni mi wọ black bonnet gbà nítorí ọ̀rẹ́ ò tí gba black bonnet, ọ̀rọ̀ ẹ kò tí gba black bonnet. Alẹ́ tí ẹ máa pọ̀ gidi gan kò yẹ, èmi máa fi mú gold bag tó tutù sórí bí gold bag ṣe bó ṣe ṣẹ̀wọ̀n
bí máa fi ń mu gold bag má máa fi ń paṣáyò. A máa fi ń paṣáyò. Jẹ́ tó fi kàn sí. Kúlù tẹ́ńpà. Sórí mo ṣe ra wà yìí Kẹ́mi, ní ọjọ́ tí bá tún jáde fún ẹ máa yẹ yàkàyàkà, máa ṣí ẹ ṣàbàṣàbà. Ọmọ pé òkè ń pẹ́ ké, òun pẹ́ ké, ò dẹ̀ pẹ́ tọrọ owó, nǹkan méjì yẹn òun pẹ́ ṣe. Ẹ̀yin tèmi kí lẹ nílérò nípa fídíò tí ẹ wò lórí àwòrán yìí? Kí lẹ ní lọ́kàn lórí fídíò náà? Nǹkan tí bá ní lọ́kàn, nǹkan tí bá gbà lérò, ẹ sọ sí comment section. Jẹ́ ká pàdé ní comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rẹ̀ ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà.